ṣọpẹ́ dalẹ̀. Hallelujah sọ́lọ́run kò pọ̀jù. Báyìíká ọ̀tún báyìí tó sì f'Olúwa kò tó. Fúnṣẹ́ rere Ọlọ́run láyé ọmọ Táyọ̀. Aya owó ẹ̀yẹ gbogbo jù ọdún láyé. Ọdọọdún là ń ráyè, ọdọọdún là ń ròòrùn. Aya owó ẹ̀yẹ ó tẹ̀lé ìfẹ́. Ònírohùn gbé sọnù bí o ṣe bí ọmọ láyé. Aya owó ẹ̀yẹ ó tẹ̀lé ìfẹ́. Oníràjò gbé sàjò wá kórè àjò wálé. Aya owó ẹ̀yẹ ó tẹ̀lé ìfẹ́. Hẹ́lì ọmọ Táyọ̀ wá ṣọ̀pọ̀lọpọ̀ nínú ìlera. Aya owó ẹ̀yẹ ó tẹ̀lé ìfẹ́. Ọmọ wo ní wàrà ọ̀kà ó dẹ̀gbàdógbò jàre. Aya owó ẹ̀yẹ ó tẹ̀lé ìfẹ́. Alámọ̀kẹ́ mọ́ o tún dé o ẹ̀pẹ́ mọ́ wọlé ń mọ́ rọra. Wọ́n wálẹ̀ yí wá róko. Wọ́n sì wálẹ̀ yí wáyé ẹ̀nà. Ẹ̀sà pípé yìí ládá ní wáyé fi rán mi sílẹ̀ ayé. Kò sẹ́ni tó lè róhun kóhun gbà bọ́lọ́run ò bá yọ̀ǹda rẹ̀ fún nínú ayé bí o. Oore ọ̀fẹ́ Ọlọ́run ní mú kójú ẹ̀ ní ó rọ́dún. Ọmọ Táyọ̀ Helen aya owó ẹ̀yẹ. Òní ogúnjọ́ oṣù kọkànlá ọdún 2023 ni ló pógójì ọdún géré tó délé ayé. Ọjọ́ ayọ̀ ilé yìí jẹ́ o. Ọjọ́ ìbí rẹ̀ kò mọ ní dọ́jọ́ ìbí fún ọ lórúkọ Ọlọ́run ọba. Bó o bá wẹ̀yìn wò wá mọ̀ pọ́ lọ́rùn ọba dára sí ọ nínú ayé mi o. Ìwòyí èṣí orílẹ̀-èdè Nàìjíríà ni ló ti ṣọjọ́ ìbí rẹ̀ lọ́dún èyí kọ́. Bébí London ní UK ló ti ń já ayé ọlọ́ba. Iwájú iwájú ìlọ̀pá ẹ̀bì tí ń ré sí o. Aya owó ẹ̀yẹ àjórẹ̀yìn ò mọ̀ nìkan ọláṣàdá ní wáyé. Ìyá mo pé lọ́lá mọ́ gbọ́ bí mo ti ń wí o. Ìyá mo tún ráyọ̀ mọ́ gbọ́ dídùn ẹnu mi. Oríire ni ti ìrere. Ìrere ò lórí àágbẹ́rùlé o. Aya Lọ́ndọ́nà oríire ni ti rẹ nínú ayé mi. Èdùà lódìrí ẹwà fákùkọ rẹ̀ tẹ́ ló gbé. Bó o ti ń ṣọ́ ọpẹ́ ní tòní o. Aya Sunday owó ẹ̀yẹ. Ẹnu ọpẹ́ rẹ̀ kò mọ nìkan lórúkọ Ọlọ́run ọba. Ọ̀rọ̀ bí ọpẹ́ kò mọ ní kásẹ̀ lọ́ọ̀dẹ̀ rẹ̀. Ọkọ rẹ̀ ló rán mi wá bí o. Adé orí rẹ̀ adúmáàná rẹwà lọ́kùnrin. Òun ló ní ìmọ̀ bọ̀ ní gbàgede. Ó ní kí ìwà bóhùn kí aya rere lọ́dẹ̀ ọkọ. Aya tó ṣe é fi yangàn láwùjọ. Ìyá rere fáwọn ọmọ. Dídùn ìlà abálé olóyin nínú ayé bí o. Ọmọ Táyọ̀ ìkorò ọmọ níwọ̀nú ọ̀rọ̀ rẹ̀ lórúkọ Ọlọ́run ọba. Ó sì yájẹ́ àwádélé bàbá tó bí ọlọ́mọ. Abọ́ ọmọ pé ìwárọ̀ ọ̀kà níṣe láwọn bàbá rẹ̀. Èmi ṣe tán wo kì í ọbẹ̀ ológun kẹ́kẹ́. Mo ti ṣe tán wá kì í ọbẹ̀ ọlọ́gbọ̀n àbàjá torí èmi mọ́lẹ̀ àwọn bàbá rẹ̀ ni. Ẹ̀yin lọmọ ọlọ́kàrúfẹ́ o. Ọmọ ọlọ́kàrúfẹ́ ọmọ ẹkùn ńlá tí ń forí òkè ṣebùgbé. Àkókò nílẹ̀ obì ọmọ arówó ṣóoge. Abọ́ ọmọ pẹ́yìn lọmọ olóbì jàǹtìrẹrẹ. Ọmọ ẹkùn ńlá tó forí òkè ṣebùgbé. Ogun kógun ò lè dojú kẹkùn níbùdó. Èyí tó bá fẹ́ dojú kẹkùn níbùdó nǹkan mẹ́bí yóò dẹ́ ẹni ẹbọra ni. Ọmọ orí òkè àfòkúta àrìgìdì gbógun jà ni wọ́n kò kí láwọn bàbá rẹ̀. Ẹ̀yin lọmọ olókè méjì ọmọ olókè méjì ìtakọ̀tabo lórí ara wọn. Koríko ló lálẹ́ wù lójúde àwọn bàbá ẹlòmíràn. Àpáta ńlá ló lálẹ́ wù lójúde bàbá ẹ̀yìn ni wọ́n fi pè yín lọ́mọ olókè méjì.
takọtabo lórí ara wọn. ọmọ omi atan aṣàkókò rìn bari ìbò. ọmọ òṣèkìtì gèrè ni wọ́n gòkè láwọn bàbá rẹ̀. ẹ̀yin lọ́mọ ẹkùn òkè. ọmọ ẹlẹ́yin wulẹ̀ àdéwúre. wàá mọ̀ pé òòṣà òkè jẹ́ dàbí onílé yìí. bí wọ́n bá dàbí onílé yìí kan ṣé wọ́n lè hùwà bí onílé yìí ni. òṣọkọ dúdú ṣọkọ pupa òṣọkọ èyí ràgbọ́dọ̀ ti ń tàṣọ lọ́jà ọba. abọ́ ọmọ gbẹ̀yìn làkókò abọ́ lọ́mọ márùn-ún pin. ọmọ ayíbiriki ti wọnú owó. òṣìṣẹ́ ló lówó ọmọ ajíwájíwá ìlẹ̀kẹ̀. ó torí ìlẹ̀kẹ̀ báwọn nígùn yọ̀rọ̀yọ̀rọ̀. ó torí ìlẹ̀kẹ̀ dolùkọ̀yọ́. ọmọ wa ọmọ ẹkùn ẹ̀yin lọ́mọ ẹkùn ti fi torí o. ọmọ ẹkùn ti fi tìrùtìrù. ọmọ aṣọ́rò lájòjì sọnù. ọmọ olómi àáyá kí. ọmọ arógun màsà. ọmọ àtòjọ́ aláṣejù bomi gbígbóná. ọmọ ògún mi ṣoṣo abẹ́yìn ọrùn tábàtì. ọmọ àkókò onílẹ̀ òbí ọmọ arówó ṣóoge. ọmọ olóbì pòròpòrò àròkò. ọmọ ẹkùn jáwàrà lórí òkè. ẹlẹ́ran mẹ́ràn so iṣẹ́ amẹ́kùn so. ọmọ alábẹ́yàn asání. ọmọ aládé arẹrẹ. abọ́ ọmọ pẹ́yìn lọ́mọ arẹsẹ̀ gbọ́n mi ìgbẹ́ nílé bàbá tó bí ọlọ́mọ. ó tún ti yá o jáwárè jàre eléwé òbí nílé ọkọ rẹ. odò ọjà níjà rẹ níṣẹ́ ilé olówó orí rẹ. ọmọ olódò ọjà àmọ́ ní gorogoro. ọmọ olódò ọjà ibike ó ṣọ̀pọ̀ sí. àdàbàlú kò sí níbà lérí igi lódò ọjà kan pọ̀ ọdẹ wẹrẹjọ. ọ̀nìkọ̀mọ̀ títà lébẹ̀ ó tó ogún ìfọ́n. àrìmọ̀ títà lébẹ̀ ó tó jẹ́ akọ́fà. gbogbo kùkùrùkù náà mú gbógi lódò ọjà kàdàbàlú kò sí fò lọ. ọmọ ilé wa bẹ́wù tó. ọmọ lẹ́sẹ̀ orí gorí adìyẹ. ọmọ lẹ́sìn lẹ́mìí tafa sí. ọkọlé ẹbọ méyìn rẹ̀ ṣòròrò ẹ̀nà. kọ́dà kú ilé ẹbọ mọ́sùn èyí rẹ̀ àárẹ̀ ní lẹ́rẹ́jà. ọ̀kínnílá olómi lómi èrèjẹ lẹ́. ọmọ akọ́lé ẹbọ méyìn rẹ̀ ṣe fururu lẹ́rẹ́jà. ọmọ aṣòro gbọ́sìfọ̀dì àyàlájà. ọmọ aṣòro kápó òpòrò igi jọ. ogún òbí òjì ẹ̀ ò sá. sọ̀ọ́mù ìṣọ̀lọ́rùn bọ̀ ọ̀run. abọ́ ọmọ pé nílé ọkọ rẹ ni. ulérin náà ti ṣìkùn ọjà kì í ṣe ọjà tó. ọmọ ọjọ́jà tó. ọmọ olódò ọjà ọ̀nà méjì. ọmọ ayé o mẹ́ka sí ẹ̀ka òwúwe ó gbé. ìjà rẹ̀ eléwé òbí ìkọmọrajú fi ọmọ olóbì méjì takọtabo. ọmọ Táyọ̀ mọ́ gbọ́ bí mo ti ń wí o aya owó ẹ̀yẹ. mọ́ gbọ́ dídùn ẹnu mi. ẹ̀mí rẹ̀ tó ṣogóòjì ni yóò ṣogóòjè nínú ìlera pípé lórúkọ lọ́rùn ọba. kò sí bọ́ ọtí pẹ́ láyé tó ọmọ ni mo sáré ọmọ. àyúlọ àyúbọ̀ ìlọ́wọ́ yẹnu ó mọ̀ ń lọ́rẹ́. ó sì túmọ̀ bọ̀ ọ̀rẹ́ ní lórúkọ lọ́rùn ọba. òrèrè gbogbo tó yẹ ọ́ kò mọ̀ nítàsé rẹ̀ láṣà dání wáyé. ọkọ rẹ̀ ló kú ọdún ó ní bó ti ṣe ni ọmọ ṣe lọ. ohunkóhun ò mọ̀ níyà yìí